Amen. Àmín. All eyes closed. Kí gbogbo wa díjú báyìí. This is a deep deliverance service. Ìsìn ìtúsílẹ̀ tó jinlẹ̀ ní eléyìí. It is a service of the violent taken it by force. Ìsìn fún àwọn alágbára tó ń fi ipá gbà á. The prayers I want you to pray now, Àwọn àdúrà tí mo fẹ́ kẹ́ gbà báyìí. they are not ordinary prayers. Wọ́n kì í ṣe àdúrà lásán. In fact, Kódà, we could finish this prayer and share the grace and go. a lè parí àdúrà yìí ká sì ṣoore ọ̀fẹ́ ká máa lọlé. But it's important Ṣùgbọ́n ó ṣe pàtàkì that you do not negotiate with the enemy. pé o dúnàdúrà pẹ̀lọ́ta. It's important Ó ṣe pàtàkì that you do not joke with the prayers at all. pé o fọwọ́ yẹpẹrẹ mú àwọn àdúrà náà It's rárá. important Ó ṣe pàtàkì that nobody's voice becomes louder than pé yours. ohun ẹlòmíràn gbọ́dọ̀ bo ohùn rẹ mọ́lẹ̀. It's important Ó ṣe pàtàkì that you pray it well, violently. pé kó gbà á dáadáa pẹ̀lú ipá. Immediately the process of this prayer Ní starts, kété tí àwọn àdúrà náà bá bẹ̀rẹ̀, the miracle hand of God will begin to work. ọwọ́ ìyanu Ọlọ́run yóò bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́. Some people, it will go back 20 years, Àwọn ẹlòmíràn yóò padà bí 30 ogún ọdún years. sínú ayé wọn, 30 ọdún sínú ayé wọn, 50 years. 50 ọdún sáyé wọn. Some will just see the burden lifting away. Ẹlòmíràn yóò kàn rí pé ẹrù wúwo àwọn ó ká kúrò. Some may actually see the strong man pulling out of their bodies. Kódà ẹlòmíràn lè rí ọkùnrin alágbára tí ń jára rẹ̀ kúrò nínú ayé wọn. If you pray these prayers and you lose your voice, Kò bá gba àdúrà yìí tó hùn rẹ̀ wá há. but the process of deep deliverance happens in your life, Ṣùgbọ́n iṣẹ́ ìtúsílẹ̀ tó jinlẹ̀ ṣẹlẹ̀ láyé rẹ̀. you will have done yourself a world of favor. Oore ńlá ló ṣera rẹ̀ yẹn. While the process of this prayer is going on, Bàdúrà yìí bá ti ń lọ lọ́wọ́, there are people here àwọn ènìyàn ń bẹ níhìn. or connected to this program. Àbí tí wọ́n so pọ̀ mọ́ ìpàdé yìí. All your life they have been pressing you down. Gbogbo ọjọ́ ayé yín wọ́n kàn ń rìn yín mọ́lẹ̀ ni. It is those powers that are pressing you down Àwọn agbára tí ń rìn ọ́ mọ́lẹ̀ ni. that you want to unseat now. Tàbẹ́ ṣí nídìí báyìí. There are people here. Àwọn ènìyàn ń bẹ níhìn. The enemy has fired all kinds of arrows into your body. Ọ̀tá ti ta onírúurú ọfà sínú ara wọn. It's as if the body does not belong to you. Níṣẹ́ ló jọ pé ara yẹn kì í ṣe tiwọn mọ́. You will see what will happen in the next 5 Ó minutes. rí ohun tí ó ṣẹlẹ̀ láàrin ìṣẹ́jú márùn-ún báyìí. If you will open your mouth and pray aggressively. Bó bá lè la ẹnu rẹ̀ kó gbàdúrà kíkankíkan. Blind Bartimaeus screamed and cried out, Bátíméù afọ́jú kígbe. Jesus, son of David, Jésù ọmọ have Dáfídì, mercy on me. ṣàánú fún mi. His voice was loud enough to embarrass people. Ohùn rẹ̀ lọ sókè débi pé ó kó ìjayà báwọn èèyàn. For the voice of a single man to embarrass a crowd. Ní kí ohùn èèyàn kan ṣo péré ó tó máa dáyà já àwọn èrò púpọ̀. It must be a serious cry. Ó ní láti jẹ́ pé ìgbé ńlá ni. It is that kind of cry that can get the breakthrough. Irú ìgbé yẹn ló lè mú àlàjá wá fún yàn o. The Bible says, in the day that I cry, Ìbéèlì pé ní ọjọ́ tí èmi bá kígbe. then shall my enemies turn back. Lọ́jọ́ náà ni ọ̀tá mi yóò ti pẹ̀yìn dà. There is somebody here. Ẹnìkan bẹ ní. Immediately you begin to cry out to God Ní now. kété tó o bá bẹ̀rẹ̀ sí kígbe pé Ọlọ́run The báyìí. enemies that pursue your grandfather Àwọn ọ̀tá tó lé bàbá Pursue your father. rẹ̀ tó lé bàbá rẹ̀ is now pursuing tó you ti wá ń lé wọn náà báyìí. shall be buried alive. Ó dàgbé pè lóye. If in the process of these prayers Bó bá jẹ́ pé bí àdúrà yìí ṣe ń tẹ̀síwájú. you find that you could not remain on your feet, O rí i pé o ò lè dá dúró mọ́ right down on the floor where you are, nílẹ̀ tó bá wà bẹ́ẹ̀. continue the prayers. Máa gbàdúrà nìṣó. Now place your hand on your belly button area Wá gbé ọwọ́ rẹ lé ibi ìdodo rẹ. with a voice that nobody beside you will overshadow. Pẹ̀lú ohùn tó mú ẹlòmíràn lẹ́gbẹ̀ẹ́ rẹ ò gbọ́dọ̀ bò mọ́lẹ̀. You will shout this loud and clear. Ó kígbe lóhùn rárá báyìí. Blood of Jesus! Ẹ̀jẹ̀ Jésù. Deliver my foundation! Gbé ìpìlẹ̀ nílà. In the name Ní of orúkọ Jesus! Jésù. Masetelia kayabo shenderaba. There must be great deliverance. Ìtúsílẹ̀ ńlá gbọ́dọ̀ ṣẹlẹ̀. Thank you, Jesus. Thank you, Jesus. O ṣeun Jésù, o ṣeun Jésù. In Jesus' name we pray. Lórúkọ Jésù
la gbàdúrà. Bẹ́ẹ̀ni. We're making progress. À ń tẹ̀síwájú o. We're making huge progress. Ìtẹ̀síwájú ńlá gbà ni. Say, voices from my foundation. Ẹyẹ ohùn láti inú ìpìlẹ̀ mi. That are attacking my star. Tó ń gbógun ti ìràwọ̀ mi. Can I hear the sisters shouting this Ẹ̀yin loud? obìnrin gbóhùn sókè. I'm sure the sisters can do a lot better than Báwo this. obìnrin lè ṣe jù báyẹn lọ? Brothers, let your voice roar like thunder. Ẹ̀yin ọkùnrin gbóhùn sókè bí àrá. Everybody together Gbogbo now. alápapọ̀. Down! In the name of Ní Jesus. orúkọ Jésù. Oh, yes. Makatenda ya boshente rabosetende keyaba. Bapiali katenda raboshente rabosenta. Open your mouth, open your mouth, open your mouth. Lẹ́nu rẹ̀. In Jesus' name we pray. Lórúkọ Jésù la gbàdúrà. Thank you, Jesus. O ṣeun Jésù. Yes, Bẹ́ẹ̀ni, thank you, Jesus. o ṣeun Jésù. I am going to count 7 from here, Wọ́n ka òǹkàdé ìkeje láti bí which is yìí. a sign of perfection. Tí í ṣe àmì àṣepé. Something is going to happen to 3 groups of people. Ohun kan yóò ṣẹlẹ̀ sí ìsọ̀rí àwọn ènìyàn mẹ́ta. Number 1 set of people. Àwọn àkọ́kọ́, Everywhere you go, ibi gbogbo tẹ́ ẹ bá lọ, you face unexplainable hatred. ìkórìíra tí ò ṣeé ṣàlàyé lẹ̀ ń bá pàdé. The power of God will fall upon you, Agbára Ọlọ́run yóò bà lé yín. and that yoke shall be broken. Àjàgà náà yóò sì fọ́. Number 2, Ìkejì, you are at the edge of a serious breakthrough right ó now. wà ní góńgó àlàjá ńlá kan báyìí. But some forces have just risen up again Ìgbà àwọn agbára kan dìde to steal that breakthrough. láti jí àlàjá náà. As I count 7, Bí wọ́n ti ka òǹkàdé the power ìkeje, of God will fall upon you, agbára Ọlọ́run yóò bà lé ọ. and that yoke shall be broken. Àjàgà náà yóò sì fọ́. And by the next power must change hands. Níwòye agbára gbọ́dọ̀ pàrọ̀ ọwọ́ tó You ń bọ̀. come here with your testimonies. Ó wù á síbí láti ṣe ìjẹ́rìí. As I count to 7, Bí wọ́n ti ka òǹkàdé ìkeje, all those who are here, gbogbo àwọn tó wà bí, and you came here almost lifeless, tó sì jẹ́ pé bí ẹni tí ò níyè nínú the ló wà. power tó of wá God will bí. fall upon you, Agbára Ọlọ́run yóò bà lé ọ. and your blood that has been taken away shall be returned. Ẹ̀jẹ̀ rẹ tí wọ́n ti gbà lọ, ó dà padà. 1, Ení, 2, èjì, 3, ẹ̀ta, 3, ẹ̀ta, 4, ẹ̀rin, 5, 6, 7. èje. Yes, you have been operating for a long time. Bẹ́ẹ̀ ni ó ti pẹ́ tó ti ń ṣiṣẹ́. Today is the expiry date of that operation. Òní lòpin dé bá iṣẹ́ rẹ. Masika tende kaya bo shende raba. Riba sapi ali katende. Rituali kapaya basa. Just shake the serpent out of your head. Mi ejò náà jáde Shake the kúrò lórí rẹ. serpent out of your Mi head. ejò náà jáde kúrò lórí Masika rẹ. tele kaya bo shanda. Aha. Bẹ́ẹ̀ni, Yes. bẹ́ẹ̀ni. Amen. Àmín. You that unexplainable swelling in the body, Ìwọ ohun tí ò ṣeé ṣàlàyé tó wú sí àgọ́ ara. I command you to depart from your hiding place in the name Ó of pàṣẹ kó Jesus. jáde níbi kọ́lọ́fì rẹ ní orúkọ Jésù. Yes. Bẹ́ẹ̀ni,
In the name which is above all names, Ní orúkọ tó ju gbogbo orúkọ lọ. Jesus Christ, Jésù Kristi. the Son of the living God, Ọmọ Ọlọ́run alààyè. right there where you are, Níbi tó wà ní. receive the touch of the great physician in the name of Jesus. Ìfọwọ́kàn oníṣègùn ńlá ní orúkọ Jésù. Receive the touch of the great physician in the name Ìfọwọ́kàn of Jesus. oníṣègùn ńlá ní orúkọ Jésù. Aha. Bẹ́ẹ̀ni. If you're in this service now O bá ń bẹ nínú ìsìn yìí báyìí. and you came here almost lifeless, Tó sì wá bí ẹni tí ò sí èémí nínú rẹ̀ mọ́. came here almost without strength to do anything, Ó wá sí láì ní agbára láti lè ṣe nǹkan kan. your strength has returned now. Okun rẹ̀ ti padà báyìí. So wherever you are, Nítorí bẹ́ẹ̀ níbi yòówù tó wà. without allowing anybody to assist you, Láì jẹ́ kẹ́nìkan kan ràn ọ́ lọ́wọ́. run quickly to this altar here. Máa dùbọ̀ kíákíá níwájú pẹpẹ Run yìí. quickly to the altar. Don't let the devil put the problems Má back jẹ́ on kí you. èṣù dá ìṣòro ọ̀hún padà sí ọ lára o. There are serious prayers to pray. Àwọn àdúrà ńlá ń bẹ tá ó gbà. Very serious prayers. Àwọn àdúrà ńlá. Sisters, Arábìnrin, if you pray this prayer, ẹ bá gba àdúrà yìí. there are many sisters here. Ọ̀pọ̀lọpọ̀ arábìnrin This ló wà ní single prayer àdúrà kan ṣo yìí. will bring you uncommon testimonies. Yóò mú ìjẹ́rìí tí ò wọ́pọ̀ dé báyìí. Brothers, Ẹ̀yin ọkùnrin, pray this prayer to encounter your ẹ testimonies. gba àdúrà yìí pẹ̀lú láti lè ṣe alábàápàdé ìjẹ́rìí yín. Joy swallowers Ẹ̀yin tí ń gbé ayọ̀ mi of my father's house. ti ilé bàbá mi. Is that the loudest you can shout it? Ṣé o lè fi gbogbo ẹ̀dúrà yìí lọ ni? Your voice is still not loud enough. Òun yóò lọ sókè tó. Make it a louder Kí shout. gbé rẹ̀ jù báyẹn lọ. Death! In the name of Ní Jesus. orúkọ Jésù. Those who are swallowing the joy of your father's Àwọn house. tó ń gbé ayọ̀ mi nílé bàbá rẹ̀. Open your mouth, open your mouth, open your mouth. Lẹ́nu rẹ̀. Yes. Bẹ́ẹ̀ni. In Jesus' name we pray. Lórúkọ Jésù la gbàdúrà. This is wonderful. Ohun ìyanu leléyìí. This is wonderful. Ohun ìyanu leléyìí. Stretch your right hand towards me here. Ná ọwọ́ ọ̀tún rẹ sọ́dọ̀ mi ní. Father, these hands that are stretched here, Bàbá, àwọn ọwọ́ tí wọ́n nà síwájú let yìí. this hand carry the fire power of Wọ́n God. gba agbára iná Ọlọ́run. Let it carry the healing power of Jehovah. Wọ́n gba agbára ìwòsàn Jèhófà. When you use this hand this day, Ẹ bá lo ọwọ́ yìí lónìí. every bondage shall be broken. Gbogbo èdè yóò jà á. And every arrow of death and hell shall go back to the senders. Gbogbo ọfà ikú àti ipò kú. In the name of Jesus. Jésù. Now, anywhere you're having problem in your body, Ibikíbi tó o bá ti níṣòro lágbára rẹ báyìí. smite it without mercy 21 times. Láì ṣàánú bẹ̀ gbá ní ìgbà mọ́kànlélógún. And shout, go back to your Kó o senders. sì máa kígbe pé In the padà name lọ of bá àwọn Jesus. tó rán ní Go orúkọ back to your Jésù. senders. Padà In lọ the bá name àwọn tó of rán ní Jesus. orúkọ Jésù. Let's go. Ó yá o. Masatalia. Aha. Bẹ́ẹ̀ni. Thank you, Jesus. Ṣeun Jésù. Amen. Àmín. Check your body now.
Yẹ àgọ́ ara rẹ Do wò what you báyìí. could not do before. Ohun tó lè ṣe tẹ́lẹ̀ ṣe. And once that problem has gone, run quickly to the altar here. Ìkété tí ìṣòro yẹn bá ti lọ máa dùbọ̀ níwájú pẹpẹ. Don't let the enemy put this problem Má jẹ́ back. kí èṣù dá ìṣòro náà padà mọ́. Say this after me. Wí báyìí tẹ̀lé mi. Anything in the land of the dead Ohunkóhun tó ń bẹ ní ilẹ̀ àwọn òkú troubling my life. tó ń dààmú ayé mi. This prayer is for somebody here. Àdúrà yìí wà fún ẹnìkan níbí yìí Because o. your breakthrough has to happen today. Nítorí òní gangan ni àlàjá rẹ gbọ́dọ̀ fara hàn. Anything in the land of the dead Ohunkóhun tó ń bẹ ní ilẹ̀ àwọn òkú troubling my tó life. ń dààmú ayé mi. Dead! In the name of Ní Jesus. orúkọ Jésù. Open your mouth and decree it. La ẹnu rẹ kó o pa á láṣẹ. Masateli kaya boshenta. Oṣù tó rádà ká. In Jesus' name we pray. Lórúkọ Jésù la gbàdúrà. That's right. Check that body. Ó yá yẹ ara yẹn wò. Yes. Bẹ́ẹ̀ni. And run quickly to the altar. O sì máa dúbọ̀ kíákíá Don't let the devil put it back. Má jẹ́ kí èṣù dá padà sí The ọ arrow lára. fired into your head Ọfà tí wọ́n ta sínú orí rẹ. that makes it look as if it's going to burst. Tó ń ṣe ọ́ bíi pé orí yẹn fẹ́ bẹ́. Power of God is coming upon you. Agbára Ọlọ́run ń bàlẹ̀ ọ. That person over there, they say you have cancer. Ìwọ ẹni yẹn tó wà bẹ́ẹ̀ yẹn tó ń lé oní jẹjẹrẹ. Fire is coming upon your body. Iná ń bàlẹ̀ àgọ́ ara rẹ. And that disease is drying up. Àìsàn náà sì ń gbẹ. Check your body, check your body. Yẹ àgọ́ ara rẹ And wò yẹ̀ run wò. quickly to this altar O here. sì máa dúbọ̀ kíákíá níwájú pẹpẹ yìí. This particular prayer Àdúrà tó kàn yìí. is a serious one indeed. Èyí tó lágbára púpọ̀ ni. Lay your right hand on your head. Gbé ọwọ́ ọ̀tún rẹ lé orí rẹ. Then later you lay your hand on your chest Lẹ́yìn rẹ̀ ó gbé lé àyà rẹ. as we pray this prayer. Nígbà ó ti máa gba àdúrà yìí Let's lọ. start with the head. Ẹ jẹ́ á kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú orí. Foundational injury. Ọgbẹ́ ìpìlẹ̀ In my life. nínú ayé mi. Can you shout it Ẹ loud? kígbe rẹ̀ lówó òkè. Is that the loudest you can shout Ẹ lè it? gbóhùn sókè jù yẹn lọ ni. Receive healing. Gba ìwòsàn. In the name Ní of orúkọ Jesus. Jésù. Yes, foundational injury. Ọgbẹ́ ìpìlẹ̀. Receive healing now. Gba ìwòsàn báyìí. Thank you, Jesus. O ṣeun Jésù. In Jesus' name we pray. Lórúkọ Jésù la gbàdúrà. Say any dark power Agbára òkùnkùn yòówù living in my house tó ń gbé nínú ilé mi or around my house. àbí láyìíká ilé mi. Can I hear you saying that loud and clear? Kígbe rẹ̀ lówó òkè. That voice is not loud enough. Òun yẹn lọ sókè tó. Uh-huh. Get out now Jáde báyìí. in the name of Ní Jesus. orúkọ Jésù. Any dark power Agbára òkùnkùn yòówù living in my house or tó around ń my gbé nínú house, ilé mi tàbí láyìíká ilé mi. command them to get out. Pàṣẹ kí wọ́n jáde. Masekatenda yabo shanteriba.
Jesus' name we pray. Lórúkọ Jésù la gbàdúrà. Silence. Ìdákẹ́rọ́rọ́ wà. Father, Bàbá, I'm praying mò ń gbàdúrà for anyone under the sound of my voice fún gbogbo ẹni tó ń bẹ lábẹ́ ohùn mi who has been dedicated to any idol. tí wọ́n fi jìn fún òòṣàkóòṣà. And this idol, Òòṣà náà from the waters, láti inú omi ni, from the forest, láti inú ijù, on the mountains, láti inú àpáta. the idol Òòṣà that has been controlling this destiny. tó ti ń ṣàkóso àyànmọ́ ẹni yìí. Makatenda lekarebo setia. Síyélébó kayama. Upon anyone like that here, Fún gbogbo orú ẹni bẹ́ẹ̀ báyìí, let the chain ìṣẹ́kẹ́ṣẹkẹ̀ of the idol power tí agbára òòṣà náà be broken now. kó já báyìí. Be broken, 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 be broken. In the name of Jesus. Lórúkọ Jésù. That evil tree Igi búburú ni planted in your father's house with your name tí wọ́n forúkọ rẹ̀ gbìn nílé bàbá rẹ̀ that has been troubling your life, tó wá ń dààmú ayé rẹ̀. let the chain of that satanic tree upon your destiny Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ igi Sátánì be ọ̀hún lórí broken now in the Ó name já of báyìí Jesus. lórúkọ Jésù. Oh yes. Bẹ́ẹ̀ni, Aha. bẹ́ẹ̀ni, Aha. Aha. bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Anyone in this gathering Ẹnikẹ́ni tó ń bẹ nínú ìpéjọpọ̀ yìí who has stepped on any magic item or any sorcery item or any enchantment item tó tẹ òògùn, nǹkan àlùpàídà, nǹkan àfọ̀ṣẹ mọ́lẹ̀ rí and the thing is affecting their legs, tó wá ń dààmú ẹsẹ̀ wọn. let the fire of the God of Elijah Kí iná Ọlọ́run Èlíjà burn to ashes every plantation of kó darkness jó gbogbo irúgbìn ọ̀tá, kó jó wọn dé eérú. in the name of Ní Jesus. orúkọ Jésù. Yes, that's the power of God coming upon Bẹ́ẹ̀ni you. agbára Ọlọ́run ló ń balẹ̀ ọ yẹn. Father, I'm praying Bàbá mo ń gbàdúrà for all those here fún gbogbo àwọn tó wà ní under the sound of my voice àbí tí wọ́n ń gbọ́ ìró ohùn mi, who have been dedicated to the waters tí wọ́n ti fi jìn fún àwọn omi. and the power controlling their destiny Agbára tó ti ń ṣàkóso àyànmọ́ wọn is inside the waters. ó bẹ nínú omi. Father, as I count 7 from here, Bàbá bí wọ́n ti káwọn ká dé let your liquid fire fall upon such people Jẹ́ kí iná rẹ kó balẹ̀ àwọn and let ènìyàn the náà. yoke of the waters be broken to pieces. Àjàgà omi lórí ayé wọn sì fọ́ tútú. 1, Ení, 2, èjì, 3, ẹ̀ta, 4, ẹ̀rin, 5, àrún, 6, ẹ̀fà, 7. èje. Aha. Bẹ́ẹ̀ni, Before we go on, ká tó tẹ̀síwájú, you now need to pray this prayer. ó wá gba àdúrà yìí. The prayer that delivered that woman from the bondage. Àdúrà tó gba arábìnrin kan kúrò nínú ìdè. Powers Ẹ̀yin agbára assigned to use me as a sacrifice. tí wọ́n rán láti fi You mí are rúbọ. a liar. Èké ni Die. In the name of Jesus. ní orúkọ Jésù.
that power now. Gbógun ti agbára náà báyìí. In Jesus' name we pray. Lórúkọ Jésù. A sevenfold amen. Àmì méje. Amen. Àmì tó rinlẹ̀. Let's sit down for a few minutes and take our Ẹ jẹ́ Bibles. ká jókòó fún ìṣẹ́jú díẹ̀ ká sì gbé Bíbélì wa. Last week and last month, Ní ọ̀sẹ̀ tó kọjá àti oṣù tó kọjá, we began to look at a bẹ̀rẹ̀ sí ṣàyẹ̀wò deep deliverance. ìtúsílẹ̀ tó jinlẹ̀. There could be surface deliverance, Ìtúsílẹ̀ òfèrèfé wà. partial deliverance. Ìtúsílẹ̀ àbọ̀ ó wà. There is also deep deliverance. Ìtúsílẹ̀ tó jinlẹ̀ ó sì wà pẹ̀lú. We need to address it today. A nílò láti sọ ọ́ lónìí. We need to address it. The coming power must change hands. A ó sì tún sọ ọ́ ní agbára gbọ́dọ̀ pààrọ̀ ọwọ́ tó ń bọ̀. Glory be to the name of Jesus. Ògo ni fún orúkọ Jésù. And in this coming power must change hands. Ní agbára gbọ́dọ̀ pààrọ̀ ọwọ́ tèyí tó ń bọ̀. You must prepare yourself Múra sílẹ̀ for an encounter with the Lord. fún ìbápàdé pẹ̀lú Olúwa. Certain deep things must be achieved. Àwọn nǹkan tó jinlẹ̀ mélòó kan ó gbọ́dọ̀ di gbígbé ṣe. So listen very, very carefully now. Nítorí náà ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ gbọ́ mi nísinsìnyí. Before we now start these specific prayers, Ká tó wá bẹ̀rẹ̀ àwọn àdúrà ní pàtó. there are 40 reasons why the enemy could rage against you. Ìdí 40 ló wà tí ọ̀tá lè fi máa rúnú lòdì sí ọ. 40 reasons Èrèdí 40 enemy rages tí against you. ọ̀tá lè fi máa rúnú sí ọ. A lot of us are going through that now. Ọ̀pọ̀lọpọ̀ àlàńlá èyí kọjá báyìí. The enemy is raging against us. Ọ̀tá ń rúnú sí wa. But I prophesy upon the life of somebody over there Ṣùgbọ́n mo sọ tẹ́lẹ̀ sáyé ẹnìkan bẹ̀ yẹn. that all those glory killers Pé gbogbo àwọn olùpa ògo that have made it a full-time assignment tí wọ́n ti sọ ọ́ di iṣẹ́ tọ̀sán-tòru to trouble your life, láti fòró ayé rẹ. as you shout a sevenfold amen now, Bó ti ṣe àmì méje nísinsìnyí. their tenure shall expire in the name of Àkókò Jesus. wọn yóò dópin ní orúkọ Jésù. In Psalm 2, Orin Dáfídì ìkejì. Psalm 2, Orin Dáfídì ìkejì from verse 1. láti ẹsẹ̀ ìkíní. Psalm 2, verse 1. Orin Dáfídì ìkejì ẹsẹ̀ ìkíní. Why do the hidden rage Èéṣe tí àwọn orílẹ̀-èdè fi ń bínú fùfù and the people imagine a vain thing? àti tí àwọn ènìyàn fi ń gbèrò The kings ohun of the asán. earth set themselves, Àwọn ọba ayé kẹ́sẹ̀ jọ and rulers take counsel together àti àwọn ìjòyè ń gbìmọ̀ pọ̀ against the Lord sí Olúwa and against his àti anointed, sí ẹni òróró rẹ̀ pé saying, let us break their bands asunder ẹ jẹ́ kí a fa ìdè wọn já and cast away their curse from us. kí a sì mú okun wọn kúrò ní ọ̀dọ̀ wa. But the Bible says, Ṣùgbọ́n Bíbélì wípé he that seated in the heavens ẹni tí ó jókòó ní ọ̀run shall laugh. yóò rẹ́rìn-ín. There is somebody here, the Lord shall laugh your enemies to scorn in the Ẹnì name kan of bẹ ní Jesus. ìhò Ọlọ́run yóò fi àwọn ọ̀tá rẹ̀ rẹ́rìn ẹlẹ́yà ní orúkọ Jésù. Psalm number 7, Psalm 7. Orin Dáfídì ìkeje Look at what it says in verse 6. ẹ wo ẹsẹ̀ ìkẹfà rẹ̀. Arise, O Lord, in thine anger. Dìde Olúwa nínú ìbínú rẹ. Lift up thyself because of the rage of my enemies. Gbé ara rẹ sókè nítorí ìkáàánú àwọn ọ̀tá mi. And awake for me Kí o sì jí fún mi to the judgment thou hast commanded. sí ìdájọ́ tí wọ́n ti pa láṣẹ. The enemy, Ọ̀tá listen carefully, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ o. has rearranged many people
Ó ti tún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tò. From the front to the back. Kúrò ní iwájú dẹni ẹ̀yìn. Many Ọ̀pọ̀ have been diverted from their original divine intention. láti ṣì lọ́nà kúrò nínú ètò tọ́lọ́run ní fún wọn ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Many Ọ̀pọ̀ are actually waging war against their own destiny, although they're not aware. ló ń gbógun ti àyànmọ́ ara rẹ̀ ṣùgbọ́n wọn ò mọ̀ o. Many Ọ̀pọ̀ are throwing stones at their own destinies, ni wọ́n ń lẹ̀ kò mọ́ àyànmọ́ ara wọn. and they are hiding their hands. Ọwọ́ àfọwọ́pamọ́ sẹ́yìn. And they are the ones throwing the stones. Òun ló sì ń sọ̀kù ọ̀hún. Many are digging their own graves Ọ̀pọ̀ ló ń pẹ́ kòtò ìsìnkú ara rẹ̀. and hiding the spade. Ó wá ń fọkọ́ náà pamọ́. Many Ọ̀pọ̀ are princes, ló jẹ́ ọmọ aládé. but the servants have taken over their horses and the servants are riding them. Ṣùgbọ́n ẹrú ti já ẹṣin wọn gbà. Ẹrú sì ti ń gẹṣin wọn. Many are fishing and catching nothing Ọ̀pọ̀lọpọ̀ ló ń pẹja ṣùgbọ́n tí ò rí nǹkan kan mú in the ocean of life. nínú àgbàmì ayé. Many good seeds that have been planted into many lives, Ọ̀pọ̀ irúgbìn rere tí a ti gbìn sínú ayé ọ̀pọ̀ ènìyàn. unfortunately, Ó ṣe ní láàánú pé have been eaten up by evil birds. àwọn ẹyẹ búburú ti jẹ wọ́n. Many don't even know the real life they're supposed to live. Ọ̀pọ̀lọpọ̀ ò tiẹ̀ mọ irú ojúlówó ìgbé ayé tó yẹ kóhun ó gbé. If some know their real life, Bẹ́ẹ̀ lòmíràn bá mọ irú ayé tó jẹ́ ojúlówó ayé rẹ̀. they will pray harder than they are praying. Wọ́n á gbàdúrà kíkan ju bí wọ́n ṣe ń gbàdúrà yìí lọ. Many have been converted to hewers of wood and drawers of water by the enemy. Ọ̀pọ̀lọpọ̀ lọ̀tá ti sọ di aṣẹ́gìtà àti apọnmìtà. And many are singing the Lord's song in a strange land. Ọ̀pọ̀ ní sì ń kọ orin Olúwa ní ilẹ̀ àjèjì. Unto many, their correct life has been killed even from the womb. Fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, ìgbé ayé ojúlówó wọn gan inú ìyá wọn ni wọ́n ìwà tọ́ta ti pa. Many are a shadow of what God wants them to be. Ọ̀pọ̀lọpọ̀ òjìji ohun tọ́lọ́run fẹ́ kí wọ́n ó jẹ́ ni wọ́n jẹ́. Many have internal suppressors suppressing and killing good things inside. Ọ̀pọ̀lọpọ̀ ló ní àtẹ̀rí ẹni bá nínú tí ń tẹ̀rí nǹkan rere bá tó sì ń pamọ́ wọn Many nínú. who claim to be Christians, they are claiming authority, but they are taking no ground. Ọ̀pọ̀lọpọ̀ tó ní Kìrìsìtẹ́nì làwọn wọ́n ń pàṣẹ ní tòótọ́ ṣùgbọ́n wọn ò rí lẹ́ẹ̀kan gbà. More than at any other time in the history of mankind, there are many more mad people on our streets now. Ju ìgbà mìíràn lọ nínú ìtàn ọmọ ènìyàn, àwọn wèrè wọ́n pọ̀ sí ní àwọn ìgboro wa báyìí. Many only encounter their real life in the dream. Ọ̀pọ̀lọpọ̀ ìgbé ayé ojúlówó wọn gangan tó yẹ kán máa gbé ojú àlá ni wọ́n ti ń rí. Many have accepted satanic substitute for their destiny. Ọ̀pọ̀lọpọ̀ ti gba àdàmọ̀dì tí Sátánì gbélé wọn lọ́wọ́ fún àyànmọ́ wọn. Many are laboring under the curse of powerless living. Ọ̀pọ̀lọpọ̀ ló ń làkàkà lábẹ́ ègún ìgbé ayé aláìlágbára. It is sad, but it is true that the devil has closed down the workshop of so many people. Ó bà nínú jẹ́ ṣùgbọ́n òtítọ́ ọ̀rọ̀ ni pé ilé-iṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn èṣù ti tì í pa. This is a situation that must not be allowed to continue. It is totally unacceptable. Ọ̀rọ̀ yìí jẹ́ ọ̀rọ̀ tá ò gbọ́dọ̀ fi ilẹ̀ bẹ́ẹ̀ kò gbọ́dọ̀ tẹ̀síwájú mọ́ a ń láti fòpin sí i ni. This is why the Bible says, Ìdí nìyẹn tí Bíbélì as fi from the wípé days of John the Baptist láti gba ọjọ́ Jòhánù Báptísì until wá now, títí ó fi the di kingdom of heaven ìsinsìnyí. suffered violence. Ìjọba ọ̀run di ìfi agbára wọ̀. The violent take it by Àwọn force. alágbára sì ń fi ipá gbà á. Immediately you stand up Ní kété tó o bá dìde, and you decree, tó o sì pàṣẹ, you declare, o kéde, you decide, o pinnu. I want to fulfill my destiny. Pé mo fẹ́ mú àyànmọ́ mi ṣẹ. I want to live my correct life. Mo fẹ́ gbé ìgbé ayé ojúlówó. There is a rage from the bottom of hellfire Ìrúnú yóò dìde láti ìsàlẹ̀ ọ̀run àpáàdì against your life. lòdì sáyé rẹ̀. The enemy will rage. Ọ̀tá yóò bínú fùfù They want to keep you where they are keeping you. nítorí pé ibi tí wọ́n fi ọ sí náà ni wọ́n fẹ́ kó o wà. And this is a very serious matter. Ọ̀rọ̀ tó lè lọ̀rọ̀ yìí o. Sometimes after ministers of God have prayed for some people, Nígbà mìíràn tó jíṣẹ́ Ọlọ́run bá gbàdúrà fáwọn èèyàn kan tán, the enemies that are after those people come back to the man of God. àwọn ọ̀tá tó ń lépa wọn yóò wá tọ òjíṣẹ́ Ọlọ́run Say, wá. excuse me, what is your problem? Wọ́n ní ọ̀gbẹ́ni èwo ni tiẹ̀. Leave this person alone. Fẹ́ni sílẹ̀ Let us destroy them. jẹ́ ká bà tiẹ̀ jẹ́. I'm praying for somebody here. Wọ́n gbàdúrà fẹ́nìkan ní. Every rage of the enemy against your life Gbogbo ìbínú fùfù àwọn ọ̀tá lòdì shall sáyé rẹ̀. backfire in the name Yóò of padà Jesus. lọ bí ó ti wá ní orúkọ Jésù. A sevenfold amen. Méje. Under what condition
condition does the enemy rage against you? Ní irú àkókò wo lọ̀tá máa ń bínú fùfù Number one. sí ènìyàn? Èkíní, The enemy rages against you ọ̀tá bínú fùfù sí ọ when your destiny is colorful. nígbà táyànmọ́ rẹ bá lẹ́wà. Nobody throws stones at mango trees without fruit. Ẹnì kò jẹ́ lẹ òkò mọ́ igi máńgòrò tí ò léso lórí. The reason you are going through what you are going through now Ìdí tó fi ń la àwọn aáwọ̀ tó ń là kọjá báyìí. may be because you have a colorful destiny and the enemy is bent on not making you to attain it. Ó ṣeé ṣe kó jẹ́ pé o ní àyànmọ́ tó lẹ́wà, ọ̀tá sì múra kankan pé àwọn ò fẹ́ kó di mímú ṣẹ. 2. Ìkejì, The enemy rages when they see you as a danger to their activities. ọ̀tá yóò bínú fùfù sí ọ nígbà tó bá kà ọ́ sí ẹni tó jẹ́ olóró sí iṣẹ́ tàwọn. They find that if you, the way you are going, if you continue going like Wọ́n that, kíyèsí pé bó o bá ń bá nǹkan lọ bó o ṣe ń bá a lọ you yìí, will be extremely dangerous to their kingdom. ó ti lọ lóró jù fún ìjọba àwọn. 3. Ìkẹta, The enemy rages ọ̀tá yóò bínú fùfù when your life is about to make a positive history. nígbà tí ayé rẹ bá fẹ́ di ohun ìtàn rere. 4. Ìkẹrin, The enemy rages ọ̀tá yóò bínú fùfù when heaven is planning your celebration. nígbà tọ́run bá ti ń pète pèrò àti ṣàjọyọ̀ rẹ. 5. Ìkarùn, The enemy rages ọ̀tá yóò bínú fùfù when you are at the edge of a destiny-changing breakthrough. nígbà tó bá ti súnmọ́ góńgó àlàjá tó ń yí àyànmọ́ padà. I see so many people here. Mo rí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn níyì. They are at the edge of serious breakthrough. Wọ́n ti súnmọ́ góńgó àwọn àlàjá ńlá. I command you in the name of Jesus. Mo pa á láṣẹ fún ọ ní orúkọ Jésù. Enter into that breakthrough. Wọnú àlàjá náà. Enter. Wọnú rẹ̀. Enter it. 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 Wọnú rẹ̀. Enter Wọnú rẹ̀. it. In the name of Ní Jesus. orúkọ Jésù. 6. Ìkẹfà, The enemy rages ọ̀tá rúnú when the time to sing your song and dance your dance is around the corner. nígbà tó bá ti ń tó àkókò láti kọ orin rẹ àti láti jó ijó tirẹ̀. 7. Ìkeje, Enemy rages ọ̀tá yóò bínú fùfù when your testimony is about to explode. nígbà tí ìjẹ́rìí rẹ bá ṣetán láti búrẹ́kẹ́. 8. Ìkẹjọ, The enemy rages ọ̀tá máa bínú fùfù when he found that you are about to break his final yoke. nígbà tó bá rí i pé àjàgà ohun tó kẹ́yìn ó ti fẹ́ fọ́. That final yoke is about to be broken. Àjàgà tó kẹ́yìn yẹn ó ti fẹ́ fọ́. They will now become desperate Wọ́n á wá súnkàn gírí. and increase their rage against you. Wọ́n á wá mú kí ìrúnú wọn lòdì sí ọkọ pọ̀ sí. If you give up at that time, Bó bá sọ̀rọ̀ tí inú rú àkókò bẹ́ẹ̀. you made a tragic error. Àṣìṣe ńlá gbà ni. Now, Ìkẹsàn-án, the enemy rages when their defeat is around the corner. ọ̀tá yóò bínú fùfù nígbà tí ìjákulẹ̀ wọn tó bá kù sí So dẹ̀dẹ̀. that the way this person is Ni going pé bí ọ̀gbẹ́ni ṣe ń lọ yìí is about to defeat them. yóò borí àwọn. 10. Ìkẹwàá, The enemy rages ọ̀tá yóò bínú fùfù when your victory becomes non-negotiable. nígbà tí ìṣẹ́gun rẹ̀ bá ti di ohun tí ò lè yẹ̀. 11. Ìkọkànlá, The enemy rages ọ̀tá yóò bínú fùfù when they are afraid of your speed. nígbà tí ẹ̀rù aré rẹ ní sísá tó bá ń bà The wọ́n. way you are going is scaring them. Ní bó ṣe ń tẹ̀síwájú ó ń ṣẹ̀rù bà wọ́n. 12. Ìkejìlá, The enemy rages ọ̀tá yóò bínú fùfù when your promotion is already announced in heaven. nígbà tí ọ̀run bá ti kéde ìgbéga rẹ. 13. Ìkẹtàlá, The enemy rages ọ̀tá yóò bínú fùfù when your case has been fast-tracked in heaven. nígbà tí ọ̀rọ̀ rẹ bá ti di ohun tí ọ̀run ṣe ní kánmọ́nkóbó. 14. Ìkẹrìnlá, The enemy rages ọ̀tá yóò bínú fùfù when you are definitely now positioned to make your mark in life. nígbà tó bá ti di pé dandan o ti wá dúró ní dúró láti kó ipa tó yẹ kó o kó You are now láyé. correctly positioned. O ti wà ní ipò tó yẹ kó o wà. When you are not correctly positioned, they leave you alone. Nígbà tó o bá sí nípò tó yẹ kó o wà, wọ́n á fi Ọlọ́run sílẹ̀. But immediately you are correctly positioned, Mọ̀ ní kété tó o bá dúró sáàyè tó you yẹ are kó o now wà. praying the correct prayers. Tó ti bẹ̀rẹ̀ sí gbàdúrà tó yẹ kó o gbà gan. A rage will start. Ìrúnú á bẹ̀rẹ̀. 15. The Ìkarùndínlógún. enemy rages Ọ̀tá yóò bínú fùfù when you have just won a major victory. nígbà tó bá ṣe gba ìṣẹ́gun ńlá. 16. The Ìkẹrìndínlógún. enemy rages Ọ̀tá yóò bínú when there is a prophetic agenda for your life. nígbà tí ètò wòlíì bá ń bẹ lórí ayé rẹ. Word of prophecy has gone forth for your destiny. Ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ ti jáde nípa And àyànmọ́ so rẹ. they are so angry they are raging against you. Nítorí bẹ́ẹ̀ wọ́n á wá bínú, wọ́n á bẹ̀rẹ̀ sí bínú fùfù. 17.
ìkẹtàdínlógún. Enemy rages when you have been promoted above them. Ọ̀tá yóò bínú fùfù nígbà tá a bá ti gbé ọ̀gá jù wọ́n lọ. 18. ìkejìdínlógún. The enemy rages Ọ̀tá bínú fùfù when you are determined nígbà tó o bá pinnu to forget your expired past. pé o gbàgbé àná rẹ tó ti lọ. You want to look forward to the future. O fẹ́ bẹ̀rẹ̀ sí fojú sọ́nà fún ọjọ́ ọ̀la. A rage will start. Ìbínú fùfù á bẹ̀rẹ̀. 19. ìkọkàndínlógún. The enemy rages Ọ̀tá yóò bínú when you refuse to take no for an answer. nígbà tó bá kọ̀ láti fàyè gba àṣetì. You are putting pressure on heaven to answer your prayers. Ó ń pariwo lé ọ̀run lórí pé kí wọ́n dáhùn àdúrà rẹ. 20. The enemy rages when your harvest is ripe. Ogún. Ọ̀tá yóò bínú fùfù ní ìgbà tí ìkórè rẹ bá ti tó I láti see ká. someone here. Mo rí ẹnìkan ní. The harvest of your breakthrough is ripe in the name of Jesus. Ìkórè àlàjá rẹ ti tó ní orúkọ Jésù. Let your amen roar like thunder. Mẹ́ta mi rẹ̀ ó dún bí àrá. 21. ìkọkànlélógún. The enemy rages Ọ̀tá bínú fùfù when you are about to cross your Red Sea. nígbà tó bá ṣetán láti kọjá òkun pupa rẹ. Every man will get to their own Red Sea Láì ṣe àní-àní gbogbo ènìyàn ni yóò dé òkun pupa tirẹ̀. and they need to cross it. Wọ́n sì gbọ́dọ̀ sọdá rẹ̀. 22. ìkejìlélógún. The enemy rages Ọ̀tá yóò bínú fùfù when the power that prolongs your problem is about to die. nígbà tí agbára tó ń fa ìṣòro rẹ gùn tó bá ṣetán láti kú. I'm going to pray one prayer now. Wọ́n gbàdúrà kan nísinsìnyí. If you know that any problem has stayed long with you, Tó bá mọ̀ pé ìṣòro kan ó ti pẹ́ pẹ̀lú rẹ. let your amen be the loudest here. Jẹ́ kí àmì tìrẹ kó jákè báyìí. By the power of Jesus Christ, the Son of the living God. Nípa agbára Jésù Kristi, ọmọ Ọlọ́run alààyè. Every long-term problem in any life, Gbogbo ìṣòro ọlọ́jọ́ pípẹ́ nínú ayé ẹnikẹ́ni. I address you. Mo bá yín wí. Hear the word of the Ẹ Lord. gbọ́ ọ̀rọ̀ Olúwa. Lose your power in the name of Jàdá Jesus. ìlágbára ní orúkọ Jésù. Masika tenda ya boshende rabokante. Riba sapali katalika yaba. Mashantera bokose. Amen. Àmín. 23. Ìkẹtàlélógún. The enemy rages Ọ̀tá yóò bínú fùfù when you declare to them, enough is enough. nígbà tó bá wí fún wọn pé ó tó gẹ́. 24. Ìkẹrìnlélógún. The enemy rages Ọ̀tá yóò bínú fùfù when you are set to overtake your superiors. nígbà tó bá ṣetán láti kọjá àwọn tó jù ọ lọ. 25. The enemy rages Ọ̀tá yóò bínú fùfù when you decide to be stubborn to obstacles. nígbà tó bá sọ pé ó takú ó sì ṣagídí pẹ̀lú gbogbo ìdènà. 26. The enemy rages Ọ̀tá yóò bínú fùfù when you are determined to turn your scar into star. nígbà tó bá pinnu pé gbogbo ọgbẹ́ rẹ ó sọ wọ́n di ìràwọ̀. 27. The enemy rages Ìkẹtàdínlọ́gbọ̀n. Ọ̀tá yóò bínú fùfù when you are determined to go from zero to hero. nígbà tó bá pinnu pé ó kúrò ní ipò kòròfo ó fẹ́ di akíkanjú. 28. Ìkejìdínlọ́gbọ̀n. Enemy rages when your turning point is near. Ọ̀tá yóò bínú fùfù nígbà tí àkókò àyípadà rẹ bá súnmọ́. 29. Ìkọkàndínlọ́gbọ̀n. Enemy rages Ọ̀tá rúnú when the enemy sees that your blessings are irreversible. nígbà tó ọ̀tá bá ti rí pé ìbùkún rẹ kò ṣeé fà sẹ́yìn mọ́. And 30, Ọgbọ̀n. which is where I'm going to stop for now. Ibi tí wọ́n ti mẹ́nu dúró The lónìí. enemy rages Ọ̀tá rúnú when you need deep deliverance and you do not process it. nígbà tí o bá nílò ìtúsílẹ̀ tó jinlẹ̀ tó o sì rí gbà. Because they do not want you to get out of that bondage. Nítorí wọn ò fẹ́ kó o kúrò nínú ìdè náà. Some things will begin to happen right now. Àwọn nǹkan kan yóò bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ nísìnyí. All you need to do Ohun tó o nílò láti ṣe is to just listen to instructions ni kó o tẹ́tí gbọ́ ìlànà and pray those kó o prayers sì gba àwọn àdúrà náà. and follow the procedure outlined for you. Kó wá tẹ̀lé bí mo bá ṣe ní kó o ṣe. And then believe God from your heart. Kó o sì gba Ọlọ́run gbọ́ tọkàntọkàn. But for you to go through this situation and receive deliverance from deeply rooted problems, Ṣùgbọ́n kó o bá lè la ọ̀rọ̀ yìí kọjá kó o sì gba ìtúsílẹ̀ kúrò lọ́wọ́ àwọn ìṣòro tó you jìn need ní to gbòǹgbò. surrender your life to Jesus first. O kọ́kọ́ gbọ́dọ̀ fàyè rẹ fún Jésù. It's after that Lẹ́yìn yẹn you can begin to address such trouble. ló lè bẹ̀rẹ̀ sí bójútó àwọn ìṣòro náà. Rise up. Ẹ Rise to dìde your feet dúró now. báyìí. Rise to your feet. Ẹ dìde dúró All báyìí. eyes closed. Tí gbogbo á sì díjú wa. Rise to your feet. Ẹ dìde dúró. If you are here today, Tó o bá wà ní lónìí. say, Pastor,
tó wípé olùṣọ́ àgùntàn. Today is my day of deliverance. I need to surrender my life to Òní Jesus. lọ́jọ́ ìtúsílẹ̀ mi, mo ń láti fayé mi fún Jésù. Wherever you are, while all eyes are closed, Níbi tó wà nígbà tí gbogbo ènìyàn díjú wọn. raise up your right hand. Na ọwọ́ ọ̀tún rẹ̀ Raise it up sókè. very well. God bless you. God Náà bless sókè you. dáadáa, Ọlọ́run yóò bùkún fún ọ. God bless you. Ọlọ́run yóò bùkún Those of fún you ọ. raising up your right hand, Ẹ̀yin tẹ́ na ọwọ́ ọ̀tún yín sókè wọ̀nyí. come quickly to the altar here. Kíákíá ẹ máa bọ̀ níwájú Or pẹpẹ any of the níyì. two altars at the back. Àbí pẹpẹ ìkan tó bá wù yín nú àwọn méjì tó wà Jesus is lọ́wọ́ waiting yìí. for you here. Jésù dúró dè You yín need o. to surrender your life to Jesus Ẹ nílò láti fayé yín fún Jésù. before you can receive this deep deliverance. Ẹ tó lè gba ìtúsílẹ̀ tó jinlẹ̀ yìí. Do it very quickly. Jesus is waiting for Ẹ you yára here. kánkán láti ṣe bẹ́ẹ̀. Jésù dúró dè yín. Thank you, Jesus. O ṣeun Jésù. Those of you at the altar, Ẹ̀yin tẹ́ wà níwájú pẹpẹ. I congratulate you. Mo kí yín kú oríire. You've taken the most important decision in Ìpinnu life. tó ṣe pàtàkì jùlọ láyé lẹ ti ṣe yìí. Just say what I'm going to say after me. Ẹ wá wí tẹ̀lé mi báyìí. Say, Father, Pé bàbá in the name of ní Jesus, orúkọ Jésù. I come before you now. Mo tọ̀ yín wá nísinsìnyí. Lord Jesus, Jésù Olúwa. come into my life. Ẹ wọnú ayé mi wá. Take control of my life. Ẹ gba àkóso ayé As mi from today, láti òní I yìí say lọ. bye-bye to the devil. Bó ṣe ó dìgbò ṣe fún I enter èṣù. into the kingdom of Mo light. wọnú ìjọba In ìmọ́lẹ̀. Jesus' name we Ní pray. orúkọ Jésù mo gbàdúrà. Amen. Àmín. I'm going to pray with you Mo now. gbàdúrà fún yín Father, I báyìí. thank you for your children here. Bàbá mo dúpẹ́ lọ́wọ́ yín fún àwọn ọmọ yín wọ̀nyí. Lay your hands upon them. Ẹ dá ọwọ́ yín lé wọn. Bless them mightily. Ẹ bùkún wọn lọ́nà tó Write their lágbára. names in the book of Ẹ life. kọ orúkọ wọn sínú ìwé ìyè. In Jesus' name. Ní orúkọ Jésù. Amen. Àmín. The counselors will discuss with you Ibi tẹ́ wà yín àwọn olùgbaninímọ̀ràn wọn bá yín sọ̀rọ̀. and tell you the next step forward. Wọ́n sì sọ àwọn ìgbésẹ̀ tẹ́ ó tún gbé fún The yín. rest of us, let's bow down our heads Káwa yòókù ká tẹ orí wa bá. and tell the Lord Ká sì wí fún Olúwa. that you must not go home empty-handed here today. Èmi ò gbọ́dọ̀ lọ lé lọ́wọ́ òfo lónìí. Begin to talk to the Lord Máa now. bá Olúwa sọ̀rọ̀. Bóṣù yìí bá jẹ́ oṣù Month. ọjọ́ ìbí rẹ, Could you please rise to your feet, please, jọ̀wọ́ dìde dúró báyìí. while we pray with you. Bá o ṣe gbàdúrà pẹ̀lú rẹ. Father, we thank you for your children here. Bàbá dúpẹ́ lọ́wọ́ yín fún àwọn ọmọ yín We are wọ̀nyí. celebrating their birthday this month. Tí wọ́n ń ṣe ọjọ́ ìbí wọn lóṣù yìí. Let your hand be upon them for good in the name of Ẹ̀jẹ̀ ọwọ́ Jesus. yóò bà lé wọn fún rere ní orúkọ Jésù. Mobilize heaven so that help everywhere they go in the name of Gbogbo ibi Jesus. tí wọ́n lọ kí ọ̀run ó dìde fún ìrànwọ́ wọn By ní this orúkọ time next Jésù. year, if Jesus tarries in his coming, Níwò iye ọdún tó ń bọ̀ bí Jésù you'll bá be pa a bíbọ̀ bigger rẹ̀ bundle sẹ́yìn. of testimonies in the name of Ìjẹ́rìí rẹ̀ Jesus. yóò ti pọ̀ jù báyìí lọ ní orúkọ Jésù. Thank you, Heavenly Father. Adúpẹ́ bàbá wa ọ̀run. In Jesus' name we pray. Ní orúkọ Jésù la Bring gbàdúrà. out your prayer letters, stand on your feet and point it towards this altar Ẹ now. mú lẹ́tà àdúrà yín jáde kẹ́ ẹ dìde dúró kẹ́ ẹ sì na lẹ́tà ọ̀hún síwájú pẹpẹ yìí. Let your amen roar like thunder Wá jẹ́ as kí àmì kó máa dún bí àrá. I pray now. Ibi wọn ṣe gbàdúrà ń sìn Hold yín. the letter, point it to the altar. Ẹ mú lẹ́tà ọ̀hún dání kẹ́ ẹ. Father, in the name of Jesus, Bàbá ní orúkọ Jésù. every prayer listed in this paper, Gbogbo àdúrà tá a kọ let sínú them ìwé become yìí. testimonies in the name of Ó Jesus. di ìjẹ́rìí ní orúkọ Jésù. The Lord God that dwelleth in Zion will answer all your Olúwa Ọlọ́run tí prayers, ń gbé ní Síónì yóò dáhùn gbogbo àdúrà rẹ. and you shall rejoice. Ó sì yọ̀. You shall rejoice. Ó yọ̀. In the name of the Ní Lord orúkọ Jesus Jésù Christ. Olúwa. Thank you, Heavenly Father. Adúpẹ́ bàbá wa ọ̀run. In Jesus' name we Ní pray. orúkọ Jésù a gbàdúrà. Bring out your anointing oil now Ẹ mú òróró yín jáde báyìí. and put a little bit on your palm. Ẹ fi díẹ̀ nù rẹ̀ sí àtẹ́lẹ̀ ọwọ́ yín. A little bit on your palm. Ẹ fi díẹ̀ sí àtẹ́lẹ̀ ọwọ́ yín. Father, this oil Bàbá òróró yìí that your children are using today, tí àwọn ọmọ yín ń lò lónìí. let it become the oil of healing and deliverance. Kó di òróró ìwòsàn àti ìtúsílẹ̀. The oil that will dig deep Òróró tí yóò wálẹ̀ jìn. and uproot every foundational evil plantations in the name of Jesus. Irúgbìn ìpìlẹ̀ búburú tu. Let this oil become the oil of healing, deliverance, and power. Òróró ìdí òróró ìwòsàn In the ìtúsílẹ̀. name of Jesus. Ní orúkọ Jésù. Now apply the oil on your forehead. Wá fi òróró ọ̀hún síwájú orí rẹ̀. Rub that forehead Ṣé vigorously. wọ́ iwájú orí rẹ̀ dáadáa. Do it vigorously. Ṣé wọ́ iwájú orí rẹ̀ dáadáa. Aha.
Do it vigorously. ṣe dáadáa. Don't stop, don't stop. máa tí ì dúró. Keep rubbing it in. máa fi rá. Something is going on. ohun kan ṣẹlẹ̀. Evil labels are being removed. àmì búburú ń parẹ́. The mark of the enemy is being removed. àmì ọ̀tá là ń yọ kúrò. Continue doing it. Continue doing it. tẹramọ́ tẹramọ́. Aha. bẹ́ẹ̀ni. Aha. bẹ́ẹ̀ni. Amen. àmín. Put a small oil on your palm again. ta òróró díẹ̀ sí àtẹ́lẹ̀ ọwọ́ rẹ lẹ́ẹ̀kan sí. Your palm again. àtẹ́lẹ̀ ọwọ́ rẹ lẹ́ẹ̀kan sí. Father, this oil, bàbá òróró yìí. let it become the instrument of great breakthrough. ẹ jẹ́ kó di irinṣẹ́ àlàjá ńlá. Instrument of great power. irinṣẹ́ agbára ńlá. In the name of Jesus. ní orúkọ Jésù. Now rub your two hands with the oil. fi òróró ọ̀hún pa ọwọ́ rẹ méjèèjì. Is to release prosperity onto your life. láti tú ìṣerere sílẹ̀ sínú ayé Rub rẹ those ni two o. hands. ọwọ́ Rub it together with méjèèjì the wọ́ra oil. wọn pọ̀ pẹ̀lú òróró yẹn. That's right. bẹ́ẹ̀ni. Makapota sete la kayaba. turadile beji. Baribo soponde keyabo shente rabo santa. bóyá bá sáré. Thank you, Jesus. ìṣe Jésù. Thank you, Jesus. ìṣe Jésù. Amen. àmín. As you pray this first prayer, bó ti gba àdúrà àkọ́kọ́ yìí. if you are in this meeting today, tó bá wà ní ìpàdé yìí lónìí. there is a satanic milk wàrà búburú flowing out of your breast. ń jáde nínú ọmú rẹ. It's not supposed to be coming out, it's coming out. kò yẹ kó jáde o ṣùgbọ́n ń jáde. Find a way quickly to this altar and be on your kí a knees. máa bọ̀ níwájú pẹpẹ ìkòsí Also, if you are in wọlé. this service today, tó bá wà ní ìsìn lónìí. invisible insects are biting you. àwọn kòkòrò àìrí wọ́n ń bù ọ́ jẹ. Just when something is biting your body, o kàn kíyèsí pé nǹkan kan ń bu ara rẹ run jẹ. quickly to this altar and be on your knees àdúgbò too. kíákíá níwájú pẹpẹ ìkòsí wọlé lórí ẹ̀kọ́ rẹ. Anywhere you are listening to us too, ibi yòówù tó bá wà tó ti ń gbọ́ wa. go to the altar of that church and be on your knees there. lọ síwájú pẹpẹ ilé ìjọsìn náà kó sì wọlé And lórí let your ẹ̀kọ́ rẹ. amen roar like thunder. kó sì jẹ́ kí àmì rẹ máa dún bí And àrá. let your prayer too roar like thunder. kí àdúrà rẹ náà máa dún bí àrá. Can everybody shout this loud and kí clear? gbogbo wa kígbe eléyìí lóhùn rárá. Powers! ẹ̀yin agbára Submitting my name to the covenant. tó ń morúkọ mi lọ bá jọ àjẹ́. In the name of ní Jesus. orúkọ Jésù. Powers! ẹ̀yin agbára Submitting my name to the covenant. tó ń mú orúkọ mi lọ bá jọ àjẹ́. Die in the name of ní Jesus. orúkọ Jésù. Makatenda yabo shenta. Sáyàwó ṣe. In Jesus' name we pray. lórúkọ Jésù la gbàdúrà. Say, Holy Ghost bulldozer. túlẹ̀ mi mímọ́. Open my way. lànà fún mi. In the name of ní orúkọ Jesus. Jésù. In Jesus' name we pray. lórúkọ Jésù la gbàdúrà. Those of you at the altar, point your right hand to me here. ẹ̀yin tẹ́ wà wájú pẹpẹ na ọwọ́ ọ̀tún yín sọ́dọ̀ mi. Father, let your power flow into this hand. bàbá ẹ jẹ́ kí agbára yóò wọnú àwọn ọwọ́ wọ̀nyí. Let this hand remove the plantation of darkness. táwọn ọwọ́ wọ̀nyí yóò yọ irúgbìn òkùnkùn In kúrò. the name of ní Jesus. orúkọ Jésù. I'm going to count 7. wọ́n ka òǹkàdé èkeje. Smite your head 7 ẹ times. gbá orí yín nígbà méje. And then you will be anointed. You can go back to your seat. tọ́ba sì ti ta òróró lé yín lórí kẹ́ máa padà lọ sí tẹ́ jókòó sí. 1. ení. Do it well. Do ẹ it ṣe well. dáadáa ẹ ṣe. One. ení. 2, èjì. 3, ẹ̀ta. 4, ẹ̀rin. 5, Àrún. 6, Mẹ́fà. 7. èje.
You can go back to your seat now. ẹ máa lọ síbi tẹ́ jókòó sí Thank báyìí. you, Jesus. O ṣeun Jésù. Makatenda yaboshente rabo. Dakatenda ribosente yaboshente. Glory killers Olùpa ògo. of my father's house. Ilé bàbá mi. You are a liar. Èké ni ó. Dead. In the name of Ní Jesus. orúkọ Jésù. Bẹ́ẹ̀ni. Thank you, Jesus. In Jesus' name we pray. Lórúkọ Jésù la gbàdúrà. As you pray this next prayer, Bàbá ti ń gbàdúrà tó kàn yìí. if you are in this meeting today, Tó bá ń bẹ nínú ìpàdé yìí lónìí. anytime you are at the edge of a breakthrough, Nígbàkigbà tó bá ti wà ní góńgó àlàjá. you have some strange dreams, Wàá wá lá àwọn àlájèjì. and the breakthrough disappears. Àlàjá àwọn àwa pòórá. Find a way to the altar. Máa bọ̀ níwájú pẹpẹ. If you are in this service today too, Tó bá sì wà ní ìsìn pẹ̀lú. you smell strange odors that others don't smell. O máa ń gbọ́ àwọn òórùn àjèjì táwọn ẹlòmíràn ò gbọ́. Find a way to the altar too, Máa bọ̀ níwájú pẹpẹ pẹ̀lú. and be on your knees. Kò sì wólẹ̀ lórí ẹ̀kọ́ rẹ̀. Everybody will shout this prayer loud and clear. Gbogbo a ó kígbe gbàdúrà yìí lóhùn rárá. Powers Ẹ̀yin agbára gathered to disgrace me. tó péjọ láti fi mí ṣẹlẹ́yà. Your time is up. Ó tó gẹ́. Scatter Túká. in the name of Ní Jesus. orúkọ Jésù. They must scatter. They must Wọ́n scatter. gbọ́dọ̀ túká, wọ́n gbọ́dọ̀ túká. Something is happening. Something is happening. Ohun kan ń ṣẹlẹ̀, ohun kan ń ṣẹlẹ̀. In Jesus' name we pray. Lórúkọ Jésù la You will gbàdúrà. shout this louder than anyone around you. Kígbélé ìlówó kejì gbogbo ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ. Say, rough life. Ìgbé ayé báṣubàṣu. Back seat. Ipò ẹ̀yìn. Can you shout those two things loud and clear? Ìgbé méjèèjì. Shout it louder than that. Ẹgbẹ́ òun sókè sí. I am not your candidate. Èmi kì í ṣèrò. Death! Kú. In the name of Ní Jesus. orúkọ Jésù. Rough life back Ìgbé seat. ayé báṣubàṣu. Ipò ẹ̀yìn. In Jesus' name we pray. Lórúkọ Jésù la gbàdúrà. Those of you at the altar, point your right hand at me here. Ẹ̀yin tẹ́ wà níwájú pẹpẹ ẹ na ọwọ́ ọ̀tún yín sí mi báyìí. Father, let the Holy Ghost fire Bàbá ẹ jẹ́ kí iná ẹ̀mí and the mímọ́. power of deliverance fall upon these hands. Agbára ìtúsílẹ̀ kó pàdé àwọn owó In the name of Jesus. Lórúkọ Jésù. As I count seven now, smite Owó your ti head. kàǹkàdé keje ẹ̀ ká Vigorously. orí yín gidigidi. And immediately you are anointed, go back to your Ìpèsè seat. tí wọ́n bá sì ti ta òróró sí ọ lórí máa padà lọ bí tó jókòó. One. Ení I want you to be more aggressive. ẹ lo ipa jù One. lọ. Ení Two, èjì three, ẹ̀ta four, ẹ̀rin five, ẹ̀rún six, ẹ̀fà seven. èje. Masekatenda yaboshendera bosanta. Ìṣètè èkìnà. You may go back to your seat now. Ẹ padà lọ síbi tẹ́ ẹ jókòó sí báyìí. Yes. Bẹ́ẹ̀ni. Makatensetende yaba. Tàrídìlì àbòkáyàbá. Aha. Bẹ́ẹ̀ni.
He has broken all the fetters. He has broken all the fetters. He has broken all the fetters. He has set me free. I will sing hallelujah. I will sing hallelujah. I will sing hallelujah. He has set me free. He has set me free. He has broken. He has broken all the fetters. He has broken all the fetters. He has broken all the fetters. He has set me free. He has set me free. I will sing. I will sing. Hallelujah. I will sing. I will sing. Hallelujah. I will sing. He has set me free. You may go back to your seat. Don't worry. Whether you have been anointed or not, go back to your seat. Go back to your seat now. Jesus has answered your prayers. Thank you, Jesus. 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 One more prayer before you go. Every power that has handed me over to the strong man, in the name of Jesus. Has handed me over to the strong man. Die in the name of Jesus. In Jesus' name we pray. Everybody go back to your seat now. Go back to your seat, please. Thank you, Jesus. Father, we thank you for this day.
And we thank you for your grace and your power. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ àti agbára yín. We thank you for your loving kindness. A dúpẹ́ fún ìṣeun ìfẹ́ yín. We thank you for your power which knows no equal. A dúpẹ́ fún agbára yín tí ò lẹ́gbẹ́. I'm praying for all your children gathered here. Mo gbàdúrà fún gbogbo àwọn ọmọ yín tó wà níyìn báyìí. And those who are connected to us. Àti àwọn tó so pọ̀ mọ́ wa. At any deeply rooted trouble. Pé ìdààmú tó jinlẹ̀ ní gbòǹgbò yòówù. Any long-term affliction. Ìpọ́njú ọlọ́jọ́ pípẹ́ yòówù. I bury them now in the name of Jesus. Báyìí ní orúkọ Jésù. All right there where you are. Níbi tẹ́ wá ní. Receive your deliverance. Ẹ gba ìtúsílẹ̀ yìí. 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 Receive your healing. Ẹ gba ìwòsàn yìí. Receive your breakthrough. Ẹ gba àlàjá yìí. Receive your healing. Ẹ gba ìwòsàn yìí. Receive your breakthrough. Ẹ gba àlàjá yìí. In the name of Ní Jesus. orúkọ Jésù. Thank you, Heavenly A Father. dúpẹ́ bàbá wọ̀run. The Lord blesses you from Olúwa Zion. yóò bùkún fún ọ láti Síónì wá. And make his face to shine Yóò upon mú you. kí ojú rẹ̀ mọ́lẹ̀ sí ọ lára. And be gracious unto you. Yóò sì ṣàánú fún ọ. You go from strength to Ó strength. lọ láti pàdé ipá. You go from glory to glory. Láti ògo dé ògo. No weapon formed against all your family shall prosper. Kò sóhun ìjà tí wọ́n ṣe lòdì sí ìwà àti ẹbí rẹ tí yóò ṣe rere. By the next power must change answers. Níwòyí agbára gbọ́dọ̀ pàrọ̀ ọwọ́ tó You tọ̀. shall be a bigger bundle of testimonies. Ìjẹ́rìí rẹ yóò ti pọ̀ rẹpẹtẹ. All the stubborn enemies gathered against you, Gbogbo ọ̀tá lórí kunkun tó péjọ lòdì sí ọ. they shall be disgraced. Ó gba ìtìjú. Thank you, Heavenly Father. A dúpẹ́ bàbá wọ̀run. I cover you and your family with the blood of Jesus. Gbogbo ìwọ àti ìdílé rẹ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù. The eyes that neither slumbers nor sleep Ojú tí kìí sùn tí kìí tòògbé shall continue to be with you. yóò máa wà lára rẹ. In Jesus' mighty name we Ní pray. orúkọ ńlá Jésù Kristi la gbàdúrà. Let us share the grace in Jẹ́ fellowship. ká jùmọ̀ ṣe oore ọ̀fẹ́. The grace of our Lord Jesus Christ, the love of God, and the sweet fellowship of the Holy Spirit be with us now and forevermore. Amen. Surely, goodness and mercy shall follow us all the days of our lives, and we shall dwell in the house of the Lord forever and ever. Amen. 21 thunders, hallelujah.